ọkọ̀ tó lọ gbá ògidì níbẹ̀ yẹn láàrin. Àbálẹ̀ bí a bá ti ní wà láàrin oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Gbogbo kiri lọ dá kọjá tó fọ gbogbo ẹ lọ tó gbé sí ọkọ̀ ìyá òrèlé ni pé.
Very interesting. What are we waiting for? Cars. To fill up their tank. Seri ona sei ta so le kan lati ile akalambi ta fi de sen ta fi jade si ibade o si go school ta fa so go dinner e be na mama ngba o dinner yeah that's okay sana mi wa ni so e je ona ta nba na niye o po dinner ni kan na ni nem na la ma ngba o ta ba gba no yonbi
Thank you.
Calabar. Yeah. Ile bo se ri lo ni. To fi de se. Oh wow. Ta to de se to ta yi ton pada. Mhm. Ta to fi de bada. Okay. Lo ni. O bi o so na trailer. O jinna. O jinna, okay, amo. Mhm. Okay. So e ko ta ma nlo mi ni bi po ju. But emi balẹ ifo kan balẹ o si ton tata ju kiyan ma ba ajagbe be duri ko le le ta oni break oni break be ni o o ko mu at any time ya to gbo wo ni oni break elomi a ti sun lo man yo after driving for so many hours. Hello? Hello? Service in your dining. Ebe ile fe gba message lowo mi. Ehn. Te ni ke mo lo si lorin. Aha, mo tin bo. E ma wa gbo to je ke ti ma pe yen le ni pe ke ti guest ready. Re ajo mi ojogun mo na garage mo. Be se wa tete wa jade wa pade mi mi wa mo bi to rorun. A se gbora ni a ti gbera logo mo so bayi. Ona airport ni mo nlo and ma ni bi le re pe se le wa pade mi ni se be ga ni ororun ni abi bawo ba ga be ga ye lororun mo e pe street le mi nlo ni wo garage be ni. Local landlord, yeah. International. Local. Yeah. When you. Uh-huh. Tẹ́lá yẹn ti di pọ̀ láti jarun bíi tí ọ̀sán náà kankan rárá la fi pẹ́ bẹ́ẹ̀ lẹ̀. Ok, ọ̀dà máa pè. Hello? Ọ̀dà máa pè. Ọ̀dà máa pè. Yeah, who is calling? Yeah, hello? Yeah?
every month I join you see here. I mean, Kilawi. Ah, I want to join. Okay, thank you. What up? Yeah.